ẹ ká gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ lórí ayé wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù mà ṣeun, pé Jésù ṣe o, Jésù ṣe lórí ayé mi gbogbo. Ẹ gbé Ọlọ́run yìí ga fún oore ọ̀fẹ́ tó fún ọ, oore ọ̀fẹ́ àánú ńlá torí gbà níwájú rẹ̀ sẹ́. Ẹ ká gbé Jésù yìí ga fọwọ́ agbára Ọlọ́run lórí ayé wa gbogbo. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣeun, ìwọ tó pọ̀ ní pàtàgbára, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, agbé ọ̀gá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni mọ Ísírẹ́lì a yìn ọ́ lógo fún ọwọ́ àánú wọ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣe o, ìwọ tó ń ṣe lórí ayé mi, ìwọ tó ń ṣe nínú ayé àwọn ọmọ mi, ìwọ tó ń ṣe lórí iṣẹ́ mi gbogbo. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣe. Ẹni mọ Ísírẹ́lì mo gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá, mo gbé ọ̀gá fún àánú ńlá. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run mi ó máa ṣe o, Ọlọ́run mi ó máa ṣe o, alágbága ó máa ṣe o, ọba tó pọ̀ ní pàtàgbára ó ṣe. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí ká fi gbogbo ògo àtọlá fún. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí ká fi gbogbo èèyàn fúnṣẹ́. Ohun tó ń ṣe àánú ayé rẹ̀, ohun tó ń ṣe àánú ìrìn àjò rẹ̀ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù mi ó máa ṣeun. Dúpẹ́ ìpamọ́, dúpẹ́ ààbò, dúpẹ́ ìdásí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run mi ó máa ṣeun, Ọlọ́run mi ó máa ṣe, Ọlọ́run mi ó máa ṣe, Ọlọ́run mi ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore tí Ọlọ́run ṣe lórí ayé rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó rí gbà níwájú rẹ̀. Ò bá dúpẹ́ lọ́wọ́ bàbá yìí fún oore ọ̀fẹ́ àánú tó rí gbà. Olúwa máa ṣeun, ìwọ tó pọ̀ ní pàtàgbára, ìwọ tó pọ̀ ní pàtàgbára lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Kábíyèsí ó ṣe o, kábíyèsí mo yìn ọ́, kábíyèsí mo gbé ọ̀gá fún àánú rẹ lórí ayé mi, fọwọ́ agbára rẹ lórí iṣẹ́ mi gbogbo. Inú ayé ọmọ rẹ ńkọ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó ṣe alágbára gíga, ó ṣe ọba mímọ́, ó ṣe ọba onífẹ̀ẹ́ jùlọ. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́, mo yìn ọ́ fún àánú, mo yìn ọ́ fún agbára rẹ lórí ayé mi sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa máa ṣeun. Olúwa mo yìn ọ́, Olúwa mo gbé ọ̀gá, Olúwa mo fi gbogbo ògo fún ọ, Olúwa mo fi gbogbo ọlá fún ọ, gbogbo ìyìn fún ọ sẹ́. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́, mo yìn ọ́ fún àánú, mo yìn ọ́ fún ọwọ́ ògo ìwọ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Thank him, exalt him, thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba ńlá, ọba tó pọ̀ ní pàtàgbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Lift your voice and thank him, just exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Dúpẹ́ Jésù. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Gbé Jésù ga, Èdùmàrè, ọba tó ga. Bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Fọwọ́ rẹ gbé Jésù ga, Èdùmàrè, ọba tó ga. Ó ṣe o, ọba ńlá, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù ga, Èdùmàrè, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù ga, ọba tó ga. Jésù ga, Èdùmàrè, ọba tó ga.
dúpẹ́ lọ́wọ́ Jésù sí o ṣé o Jésù ṣé o ta la bá máa yìn ta la bá máa gbéga ta la bá máa yìn bí kò ṣe Jésù lọ́ba ta la bá máa yìn ta la bá máa gbéga ta la bá máa yìn bí kò ṣe Jésù lọ́ba ta la bá máa yìn ta la bá máa gbéga ta la bá máa yìn bí kò ṣe Jésù lọ́ba ta la bá máa yìn ta la bá máa gbéga ta la bá máa yìn bí kò ṣe Jésù lọ́ba ta la bá máa yìn ta la bá máa gbéga ta la bá máa yìn bí kò ṣe Jésù lọ́ba. Olórí ogun ìwọ lọ́pẹ́ yẹ ẹ Ṣádáì ọpẹ́ mi máa rè o bàbá óyá o olórí ogun ìwọ lọ́pẹ́ yẹ ẹ Ṣádáì ọpẹ́ mi máa rè o bàbá òmùwà olórí ogun ìwọ lọ́pẹ́ yẹ ẹ Ṣádáì ọpẹ́ mi máa rè o bàbá óyá o olórí ogun ìwọ lọ́pẹ́ yẹ ẹ Ṣádáì ọpẹ́ mi máa rè o bàbá óyá olórí ogun ìwọ lọ́pẹ́ yẹ ẹ Ṣádáì ọpẹ́ mi máa rè o bàbá. Ìrà o ta ló dàbí rẹ o alágbára. Ìrà o ta ló dàbí rẹ o alágbára ọba tó gbé ògo kárí ògo láti mú ògo wọnú ògo ọba tí kìí sùn ọba tí kìí rẹ̀ ta ló dàbí rẹ̀ o alágbára ta ló dàbí rẹ̀ Jésù ta ló dàbí rẹ̀ o alágbára ta ló dàbí rẹ̀ Jésù ta ló dàbí rẹ̀ o alágbára ọba tó gbé ògo kárí ògo láti inú ògo wọnú ògo ọba tí kìí sùn ọba tí kìí rẹ̀ ta ló dàbí rẹ̀ o bóyá alágbára dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀ ọba tó ṣògbogbo lórí ayé rẹ̀ ni ìmọ́lẹ̀ àìkú àṣà bàbá mímọ́ ọba mi alágbára gígaṣẹ́ ta ló dàbí rẹ̀ Jésù ta ló dàbí rẹ̀ o alágbára ta ló dàbí rẹ̀ Jésù ta ló dàbí rẹ̀ alágbára ọba tó gbé ògo kárí ògo óyá tí inú ògo wọnú ògo ọba tí kìí sùn ọba tí kìí rẹ̀ ta ló dàbí rẹ̀ o alágbára dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Somebody stop me dọ̀tun gbogbo bànújẹ́ mi fọlọ́ gbogbo mi jẹ mí ní Jésù dúró somebody stop me dọ̀tun somebody stop me dọ̀tun gbogbo
Fún tó ṣe lórí ayé rẹ gbogbo, ọba tó sọ ọ́ dọ̀tun, ọba tó gbogbo ìbànújẹ́ rẹ lọ, ọba tó òjòjú tì ọ́, òun náà mo fẹ́ kó gbéga tọkàntọkàn lọ́wọ́lọ́wọ́ báyìí pé Olúwa máa ṣeun fún àǹfààní ńlá orí ọ̀fẹ́ èyí tó fi ráyé mi padà, ọba tí òjò sọnù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Ọlọ́run mi ò máa ṣeun, alágbága ó ṣeun, owó tó pọ̀ nígbà tágbá ó ṣe, wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa yẹ ká sọ fún Jésù, Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá Olúwa dáríjì, ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí, Olúwa tú mi ṣe. Orúkọ Jésù dára, Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́, Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, ẹ̀jẹ̀ Jésù tú ayé mi ṣe. Olúwa sọ mí di mímọ́, Olúwa sọ mí di tìrẹ. Orúkọ Jésù dáadáa, k'Olúwa kó sọ ọ́ di mímọ́, kí Ọlọ́run kó sọ ọ́ di tìrẹ. Olúwa sọ mí di tìrẹ, Olúwa tú mi ṣe lónìí, Olúwa wọnú ọkàn mi wá, Olúwa dára rẹ pọ̀ mọ́ mi. Orúkọ Jésù, Olúwa tú mi ṣe lónìí, Olúwa wọnú ọkàn mi wá, Olúwa dára pọ̀ mọ́ mi lónìí. Orúkọ Jésù kó darapọ̀ mọ́ ayé rẹ. Olúwa tú mi ṣe, Olúwa wọnú ọkàn mi wá, Olúwa darapọ̀ mọ́ ayé mi lónìí. Orúkọ Jésù, k'Olúwa kó tú ọ ṣe, k'Olúwa kó darapọ̀ mọ́ ayé rẹ, kí ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́, ọwọ́ Ọlọ́run kan ayé mi, ọwọ́ Ọlọ́run tú ayé mi ṣe, ọwọ́ Ọlọ́run wọlé wá sórí ayé mi. Ní orúkọ Jésù gbàdúrà pé kí ọwọ́ Ọlọ́run kó wọlé wá sórí ayé rẹ ní, ọwọ́ Ọlọ́run wọlé sórí ayé mi, ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ sí ọ̀nà mi. Ẹ pé orúkọ Jésù, kí ọwọ́ Ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú ayé rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, if you don't understand what I'm talking about, please let me know. Hallelujah. If you are there and you don't understand, let me know. And please, you remind me also, you continue to remind me that you are there. Hallelujah. Ẹ ká pe orúkọ Jésù. Ọlọ́run mo dé, Olúwa tú ayé mi ṣiṣẹ́. Orúkọ Jésù pé o ti dé o, Olúwa tú ayé mi ṣe. Olúwa mo ti dé, Olúwa tú ọ̀nà mi ṣe. Olúwa mo ti dé, Olúwa tú ayé mi ṣe. Orúkọ Jésù pé o ti dé lọ́wọ́lọ́wọ́, kí Ọlọ́run ọ̀run kó tú ayé rẹ ṣe. Olúwa tú ayé mi ṣe, Olúwa tú ọ̀nà mi ṣe, Olúwa tú ilé mi ṣe. As God begin to renew, as the Lord begin to repair. Orúkọ Jésù, Olúwa tú orí mi ṣe. Olúwa mo ti ní, Olúwa tú ọkàn mi ṣe. Ó yẹ k'Ọlọ́run kó bẹ̀ sí ṣe àtúnṣe. As the Lord, k'Ọlọ́run kó bẹ̀ sí ṣe àtúnṣe. The Lord God begin to renew. Let God begin to repair. Olúwa tú ayé mi ṣe, Olúwa tú ọ̀nà mi ṣe, Olúwa tú ayé mi ṣe. Ìwà ayé mi gba àtúnṣe, ìwà orí mi gba àtúnṣe. Orúkọ Jésù, kí ayé rẹ kó gba àtúnṣe lọ́wọ́lọ́wọ́, kí orí rẹ kó gba àtúnṣe. Olúwa tú orí mi ṣe, Olúwa tú ọ̀nà mi ṣe. Ẹ̀yin ogun ọ̀run ẹ ṣàtúnṣe nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run ẹ ṣàtúnṣe nínú ayé mi. Let God begin to do a new thing in your life. Let God begin to repair. Let God of heaven begin to renew. Let God of heaven begin to remove. As the Lord God of heaven begin to work upon your life. Olúwa bẹ̀ sí ṣàtúbẹ̀rẹ̀ iṣẹ́ lórí ayé mi. As the Lord of God begin to renew, begin to repair. Olúwa bá bẹ̀ ṣàtúnṣe lórí ayé mi sẹ́. Ẹ pe orúkọ Jésù, kí Ọlọ́run kó ṣe àtúnṣe nínú ayé rẹ ní. Olúwa ṣàtúnṣe nínú ilé mi sẹ́. Olúwa ṣàtúnṣe nínú ọ̀nà mi. As the Lord God of heaven begin to renew, begin to repair, oh God. Olúwa ṣàtúnṣe ńlá nínú ayé mi. Orúkọ Jésù, k'Olúwa kó ṣe àtúnṣe
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. There's no sound. I think there is sound. No sound. I believe, if you can hear me say amen. There's somebody saying there's no sound. Please, you can check your phone or check your computer. Right, because you're saying there's no sound. Can you hear me now? Orúkọ Jésù Olúwa kó ṣe àtúnṣe. Olúwa ṣàtúnṣe nínú ayé mi, ṣàtúnṣe lórí ọ̀rọ̀ mi. Olúwa ṣàtúnṣe nínú ayé mi. Olúwa ṣàtúnṣe nínú ọ̀rọ̀ mi. Kọ́lọ́run kó mú jújú ayé rẹ kúrò. Orúkọ Jésù, Kọ́lọ́run kó mú jújú ayé rẹ kúrò. Kí Ọlọ́run kó mú òfò ayé rẹ kúrò. Orúkọ Jésù, the Lord God of heaven. Orúkọ Jésù, the Lord God of heaven, to remove every void of your life. Olúwa mú jújú ayé mi kúrò. Olúwa mú òfò ayé mi kúrò. Ó ní ayé sì wà lófo. Ayé tí ò ní mí nìyẹn. Ẹ pé orúkọ Jésù, Olúwa mú kúrò. Ẹ má mú jújú ayé mi kúrò. Mú òfò ayé mi kúrò. Ó yá pé orúkọ Jésù, the Lord begin to repair. Let God of heaven begin to renew. Let the hand of Jehovah God begin to touch your life. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa tó ayé mi ṣe. Orúkọ Jésù. Ó yá. Ẹ pé orúkọ Jésù sẹ́. Ó yá. Ó yá pé orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Wẹ́rí o, wẹ́rí mi o. Wẹ́rí o, wẹ́rí mi o. Orí mi máa gbà bọ̀dé o. Wẹ́rí mi o. Ó yá. Wẹ́rí o, wẹ́rí mi o. Ọwọ́ rẹ dà. Wẹ́rí o. Wẹ́ ayé mi o. Bàbá, orí mi máa gbà bọ̀dé o. Wẹ́rí mi o. Àbọ̀dé àṣetì. Àmúbọ̀. Àrán lóore. Aláṣeyọrí láyé. Ó yá o. Wẹ́rí o. Mo ní wẹ́rí mi o. Alágbára. Ọba tó pọ̀ ní pàtàkàrà o. Wẹ́rí ayé mi o. Bàbá. Wẹ́rí o. Wẹ́rí mi o. Alágbára. Orí mi máa gbà bọ̀dé o. Wẹ́rí mi o. Ó yá. Wẹ́rí o. Wẹ́rí mi o. Wẹ́rí o. Mo ní wẹ́rí mi o. Jésù. Orí mi máa gbà bọ̀dé o. Wẹ́rí mi o. Mo ní kọ́lọ́run kó wẹ ayé rẹ mọ́. Gbogbo ọwọ́ kọ́wọ́, gbogbo ọwọ́ àṣetì, gbogbo ọwọ́ àmúbọ́, ó kù lórí ayé rẹ. Wẹ́rí o. Mo ní o. Wẹ́rí mi o. Bàbá o. Wẹ́rí o. Wẹ́rí mi o. Ẹlẹ́dàá mi, orí mi máa gbà bọ̀dé. Wẹ́rí mi o. Ó yá o. Wẹ́rí o. Wẹ́rí mi o. Àbọ̀dé àṣetì. Wẹ́rí o. Mo ní wẹ́rí mi o. Ó yá. Orí mi máa gbà bọ̀dé. Wẹ́rí mi o. Mo ní káyé mi máa gbà bọ̀dé sá. Wẹ́rí. Ó yá lórúkọ Jésù. Orí mi máa gbà bọ̀dé. Wẹ́rí mi o. Sọfọlọ́run o. Orí rẹ̀ máa gbà bọ̀dé o. Wẹ́rí. Ó yá o. Orí mi máa gbà bọ̀dé. Wẹ́rí mi o. Ó yá kó mú àbọ̀dé àṣetì kúrò. Ikú àìtọ́jọ́. Àìsàn ní gbogbo ọ̀nà. Àìsàn lẹ́nu iṣẹ́. Ó yá. Orílẹ̀-èdè. Wẹ́rí o bàbá. Wẹ́rí mi o. Ó yá o. Mo ní wẹ́rí o. Mo ní o. Wẹ́ orí mi o. Bàbá mi. Orí mi máa gbà bọ̀dé. Wẹ́rí mi o. Ó yá kórí mi máa gbà bọ̀dé. Ó yá lórúkọ Jésù. Káyé mi máa gbà bọ̀dé. Wẹ́rí mi o. Ọmọ mi máa gbà bọ̀dé. Wẹ́rí mi o. Ó yá kí iṣẹ́ mi máa gbà bọ̀dé. Wẹ́rí mi o. Ó yá káyé mi máa gbà bọ̀dé. Gbàdúrà. Orí mi máa gbà bọ̀dé. Wẹ́rí mi o.
orúkọ Jésù mo ní ayé máa fi ń lọ́yọ̀ ní orí rẹ ni kò gbúdọ̀ gbé. Ayé wọ́n máa fi ń lọ́yọ̀ ní wọ́n á fi lọ́yàn wò ẹ wò bóyá yóò gbà. Ẹ pé orúkọ ìwọ orí mi ò gbọ́ lónìí bóyá kọ̀ ọ́. Gbogbo tí ayé fi ń lọ tó lòdì sí ìṣeré láyé, ohun tí ayé fi ń lọ èyí tó lòdì sí ìṣeré, ìwọ orí mi gbọ́. Mazida ba o satola ba o shataya bokapa. Ìwọ orí mi gbọ́, o gbọ́dọ̀ gba bọ̀dẹ̀, o gbọ́dọ̀ gba bọ̀dẹ̀ tìjú. Let God begin to send it back with everything that contrary to your blessing, with everything that contrary to your progress, everything that is not of God. Gbogbo ohun tí ò ń ṣe ti Ọlọ́run, ìjà ẹbí ńlá ayé mi, ó yá ìwọ orí mi kọ̀ ọ́. Orúkọ Jésù bí tó wà sẹ́, ó yá ń bolo wà. Gbàdúrà sọ fún Ọlọ́run kó orí rẹ kó kọ̀ ọ́. Orí mi ò gbúdọ̀ gbà bọ̀dẹ̀, ìwọ orí ọmọ mi ò gbúdọ̀ gbà, ìwọ orí ayé ò gbúdọ̀ gbà, lẹ́nu iṣẹ́ ìwọ orí mi ò gbúdọ̀ gbà. Ní orúkọ Jésù, orí mi ò gbúdọ̀ gbà bọ̀dẹ̀, àbọ̀dẹ̀ fàsẹ́yìn, àbọ̀dẹ̀ tìjú, ẹ̀gàn. Ẹ pé orúkọ Jésù, ó ní kí orí rẹ kọ̀ lọ́wọ́lọ́wọ́, kórí mi kọ̀, ó yá gbàdúrà, kórí mi kọ̀, orúkọ Jésù, màsíta labakatelabo, orúkọ Jésù sẹ́, ó yá ní orúkọ Jésù. Àní sọ fún Ọlọ́run, orí rẹ ò gbúdọ̀ gbà bọ̀dẹ̀, orí rẹ ò gbúdọ̀ gbà, mo lórí rẹ ò gbúdọ̀ gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orí mi kọ̀, orí mi kọ̀ ya, orí mi. Jábẹ́sì wọ́n bímọ yà ni, ó ní ọmọ wọ́n pè lọ́mọ bàtọ́ wò títí pé orúkọ wọn lè fún ọmọ burúkú, ọlọ́mọ ìbànújẹ́ ni. Ṣùgbọ́n Jábẹ́sì ó tọ̀ Ọlọ́run lọ pé láàrin àwọn èèyàn yìí òun gbọ́dọ̀ lọlẹ̀. Ọlọ́run sì gbórí rẹ̀ òkè. Ọlọ́run kó gbórí rẹ̀ òkè, kórì rẹ̀ kó kọ̀yàsẹ́, kórì rẹ̀ kó jà kó gbọ̀n jànà, kórì rẹ̀ kó dìde, kọ́wọ́ Ọlọ́run kó kàn án, kórì rẹ̀ kó sọ eré. Orí mi kọ̀ ọ́ sẹ́ àìrọ́mọbí, orí mi kọ̀ ya, orí mi kọ̀, orí mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dà wò, orí mi kọ̀ ya, ó yá o, orí mi kọ̀, orí mi kọ̀ ya. Sọ̀kọ́ Ọlọ́run, orí mi kọ̀ ọ́ sẹ́, orí mi kọ̀ ya, bàbá o, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dà wò, orí mi kọ̀ ya. Mo ní gbogbo orí rẹ sọ̀rọ̀ sẹ́, mo ní gbogbo orí rẹ sọ̀rọ̀, orí rẹ kó sọrí láyé, káyé rẹ kó gbáre, ọwọ́ rẹ kó bà á, kádùrá rẹ kó gbàsẹ́. Ọlọ́run kó domijé rẹ nù lórúkọ Jésù. Gbogbo omijé ẹkún àdásùn. Orí mi kọ̀, orí mi kọ̀ ya, orí mi kọ̀ sẹ́, orí mi kọ̀ ya, ó yá ẹlẹ́dàá mi kọ̀ kí ó dà o, orí ó yá orí mi kọ̀, orí mi kọ̀ ya, orí mi kọ̀, orí mi kọ̀ ya, ó yá ẹlẹ́dàá mi kọ̀ kí ó dà o, ó yá orí mi kọ̀, ó yá ṣe rere láyé, orí rẹ kó gbáre. Ṣáìdá ọ̀nà àbáyọ kó là fún ọ láyé, ọ̀nà ìyanu kó là lórí ayé rẹ o. Ọwọ́ Ọlọ́run tó kan ayé rẹ níṣẹ́. Orí mi kọ̀ sẹ́, orí mi kọ̀ ya, ayé mi kọ̀, ayé mi kò ṣí o, ẹlẹ́dàá mi kọ̀ kí ó dà o, orí mi kọ̀, ó yá ẹlẹ́dàá mi kọ̀, ó yá orúkọ Jésù. Màṣádàbà, ó yá ẹlẹ́dàá mi kọ̀ kí ó dà o, orí mi kọ̀ ya, lórí ọmọ o, lórúkọ Jésù, orí mi kọ̀ ya, lórí aya o, lórúkọ Jésù, orí mi kọ̀ ya, àìníṣẹ́ àìṣòro
láyé. Orí mi kò yá lórúkọ Jésù mo wí. Bàbá mi máa orí mi kò yá. Sọ fún Ọlọ́run sẹ́. Óyá orí mi kò yá. Gbogbo ẹrù tá a gbé lọ lórí. Ọlọ́run kò gbé kúrò. Orí mi kò yá. Gbogbo ẹrù àṣetì àtàbúbọ̀ lórúkọ Jésù. Orí mi kò yá. Óyá ayé mi kò yá. Sọ bẹ́ẹ̀. Orí mi kò yá. O bá gbàdúrà. Orí mi rí màṣáyà. Orí mi kò yá. Àkókò ti tó. Orí mi kò yá. Jésù. Orí mo fẹ́ kó rere ṣe láyé. Orí mi kò yá. Sọ fún Ọlọ́run. Orí mi kò yá. Óyá orí mi kò yá. Óyá ayé mi kò yá. Orí mi kò yá. Lórí ọmọ. Orí mi kò yá. Lórí aya. Orí nínú ayé rẹ ni. Orí mi kò kọ́ ìyá ẹ porúkọ Jésù. Ìwọ orí mi gbà túnṣe lónìí o. Ó yá kọ ìyàsẹ́. Ìwọ ló jara rẹ gbà. Ayé fẹ́ kí èèyàn wà bẹ́ẹ̀ ni. Ìwọ ló sọ fún ayé pé ó tó gẹ́nu ayé rẹ. Ọlọ́run ó mọ̀ rí mi báyìí orí ọ. Ọlọ́run ó mọ̀ rí mi orí mọ́mọ́ mílẹ̀ tó ń níṣẹ́ ó mọ̀ rí ọ. Ẹ bá dákẹ́ tí ẹ bá dákẹ́. Ẹ porúkọ Jésù mi jẹ́ wàṣẹ́. Ọlọ́run wo orí mi kọ̀yà látòrí lọ. Gbogbo ìyàtáyé fi ń lọ. Gbogbo ìyàtáyé fi jì fún ọ. Ẹ porúkọ Jésù orí mi kọ̀. Andalaba ó sàtálà bọ̀ kàfà. Ó bá porúkọ Jésù orí mi gbáre lónìí. Ó yá kọ ìyà sọ eré. Ó yá gbáre. Ṣé yá ṣe rere. Ó yá gbóhùn ńlá ṣe láyé. Ẹ porúkọ Jésù. Ìwọ orí mi kọ̀yà. Orí mi kọ eléyìí. Ó bá sọ fún Ọlọ́run. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. Ìwọ orí mi kọ̀. Ó yá. Gbogbo ohun tó fẹ́ nu ayé rẹ. Those things that you don't want in your life. That you don't want in your life of your children. As the Lord God of heaven begin to remove it. Ìwọ orí mi kọ̀. Ìwọ àṣetì o. Ìwọ àbúbọ̀. Ní orúkọ Jésù. Ẹ gbàdúrà. Orí mi kọ̀. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa sọ fún Ọlọ́run gbogbo ẹ̀mí kẹ́mi tí ṣẹ́nu ayé mi. Every contrary spirit. Mo ní ọ̀pọ̀lọpọ̀. Mo ní màá tún sọ. Mo ní ohun tó orí ni pé nǹkan kan ṣẹlẹ̀. That's what you know. That something is going on. But you can't able to pinpoint why are you there, why that thing is going on in your life, or what to do. You're just in a place that you just know something is not right. That's all what you know. I know that something is not right. What that very thing that makes it not to be right is mo fẹ́ kọ́ lọ́run kó dì pẹ̀lú lónìí. Ó mọ̀ pé nǹkan kan ṣáà ń ṣẹlẹ̀. Ó ti mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ ni. Ó ní pé kí Ọlọ́run kó mú kó gbogbo tó ń bẹnu ayé mi. Ó yá lórúkọ yìí tí ò gbé ògo tí ò gbógo jáde. Gbogbo tó ń bẹnu ayé mi say whatever that is in your life right now. Ohun gbogbo tó ń bẹ ní àyíká gbogbo tó ń ṣiṣẹ́ ní òkùnkùn gbogbo ẹ̀mí kẹ́mí. Gbogbo every contrary spirit. Gbogbo ẹ̀mí kẹ́mi àti mi fojú rí àti léyìí tí mo fojú rí èyí tí ń ṣiṣẹ́ lórí ayé mi tí ń ṣiṣẹ́ láyìíká mi àtàyídà mi mo lórúkọ Jésù gbogbo ẹ̀mí kẹ́mi tí ń bá bá ayé mi rìnrìn àjò ẹ porúkọ Jésù gbogbo ẹ̀mí kẹ́mi tó ń bá ayé mi rìnrìn àjò porúkọ Jésù ládé abó sátálẹ̀ abó gbogbo ẹ̀mí kẹ́mi èyí tó ń bá ilé mi rìnrìn àjò gbogbo ẹ̀mí kẹ́mi wàhálà ṣáìdà. Every contrary spirit that is working against my life, every contrary spirit, ètí ń bá ayé mi tapọ̀ ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí kẹ́mi, ajírégbé, agbéresálọ, abàrẹ̀jẹ́, óyá, gbogbo ẹ̀mí kẹ́mi, ètí ò jẹ́ kí ìyanu ṣẹlẹ̀, gbogbo ẹ̀mí kẹ́mi, ètí ò jẹ́ kí ọ̀nà mi là, every contrary spirit that is robbing you of God's blessing. Gbogbo ẹ̀mí kẹ́mi ètí jayé mi lólè. Gbogbo ẹ̀mí kẹ́mi ajírégbé agbéresálọ abàrẹ̀jẹ́ adójúredélẹ̀. Gbogbo ẹ̀mí kẹ́mi ètí ṣiṣẹ́ ìlòdì. Gbogbo ẹ̀mí kẹ́mi ètò gbógun jayé mi. Ó yá lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù,
ní orúkọ ńlá Jésù. Mayadaba osatulaba. Manyundo rositelebo kapa. Mando prado sitelebo. Ẹ pọ orúkọ Jésù. Ó yá kókòrá. Ask God to let that power disappear. Let that power disappear. Let that spirit disappear. Iṣẹ́ rẹ̀ kó bàjẹ́ lórí ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ pọ orúkọ Jésù. Ohun tí ayé bá tó di ṣe nú ayé mi, whatever enemy have done in your life, or whatever they have put into your life, whatever they have laid their hand upon your life, ohun tí ayé ti dáwọ́lé lórí ayé mi, ohun tí ayé ti ṣe nínú ayé mi, ọ̀pọ̀lọpọ̀ lójú àlá ni ayé ti fi nǹkan lù ú, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ẹnu ni face to face word, àhó mà ní ṣe kíní báyìí àti Yorùbá sì múra kò lè ṣe o, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti mọ̀ pé sometimes God is omniscience, I mean all-knowing. God he knows everything. But ọ̀tá kò mọ̀ gbogbo, Sátánì ò mọ̀ gbogbo, ṣùgbọ́n ó mọ̀ bó ṣe lè wádìí nǹkan nínú ayé ẹ̀. Satan is not all-knowing, is not omniscience. God, that's the attribute of God to know all things. Ṣùgbọ́n Sátánì mọ̀, ó mọ̀ nǹkan tó ń sọ. Orí ẹ ó náà wò his agent àwọn ọmọ iná ológun ni ó mọ̀ bó ṣe ń wádìí èèyàn. Owó mọ̀ ṣe ń wádìí èèyàn náà. Kí ìrìn àjò ẹ̀. Níbo ló sọ pé òun lọ, where is he going now? Àwọn máa lóun wáṣẹ́ ni. Even though you are saying it outside, àmúdẹ̀ ń wáṣẹ́ o. You say things outside, even though you are talking to yourself too. Àmú wáṣẹ́. I knows how to put things into your thought, send a thought into your heart to release what inside of you. But God Almighty, which is omniscience God, you don't have to say anything. He knows everything that's inside of you. Even though God Almighty knows He's dealing with us with the inside of our heart. God is dealing with our thought. That's like, but so even though God is not, pay attention more to what you are saying out of your mouth, because from the abundance of heart, from that of abundance of heart, so whatever you are saying, so Satan kò yẹ pé o kò mọ̀ kan, but he can manipulate to know things around you, to see what is your step. Even though sometimes many of you, for you to silent, also you go and tell people about your business. Mo ma fẹ́ lọ fún interview lọ́la. Àwọn ọmọ mi wà fẹ́ ṣe rere. Àwọn ọmọ mi fẹ́ ṣe exam. Ọmọ yín fẹ́ ṣe exam. Ọgbọ́n mi náà àtọkọ mi fẹ́ marry, àṣẹ fẹ́ kára lẹ́kan ni. Okay. Orúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn lórí ọ̀rọ̀ mi, every works of the devil. Ó ní ṣe bí ìdí ni ọmọ Ọlọ́run ṣe farahàn. Olúwa farahàn lórí ayé mi. Olúwa farahàn. Ó ní ìdí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́, to destroy the works of the devil. Ó ní ìdí eléyìí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti yí gbogbo iṣẹ́ òkùnkùn dànù. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá. Gbogbo iṣẹ́ òkùnkùn níwájú ayé mi o, ní ọ̀la mi, ọ̀pọ̀lọpọ̀ máa fọlá ṣírí kò tiẹ̀ èèyàn tí o mo ṣe gbogbo ìjókòó mi mọ nǹkan tí ó ṣẹlẹ̀ is a 2 seconds. I don't know what it is, but I only have hope in God that is going to be good. I don't know what's going to happen, but I have hope in God that is going to be well, because I have faith in God. That's why I feel láti fi ọjọ́ ọ̀la rẹ lé Ọlọ́run lọ́wọ́, láti fi ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ní àṣẹlẹ̀ bá àwọn ẹ̀rọ lè tẹ́tẹ́lẹ́ o. Orúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn lórí ayé mi, lórí ọ̀nà mi, gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà mí, every power that don't want to allow you to move forward, not to get the desires of your heart, èyí tó fẹ́ kí inú rẹ dùn, every power that don't want to be happy, that to have that joy, gbogbo agbára tí ò fẹ́ kí n láyọ̀, gbogbo agbára tí ò fẹ́ kí n láyọ̀, gbogbo agbára tó ní pé kí n sáà máa banújẹ́ ni, pé kí n máa banújẹ́ lórí ọmọ, kí n máa bajú lórí iṣẹ́, lórí ẹ̀kọ́, ó yá pé orúkọ Jésù ibikíbi tó ti ń fẹ́ ìyanu yẹn, gbogbo agbára tó ń ṣẹ́ lòdì lórí ayé mi, ajírégbé, abarijẹ́, agbéredànù, gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà mí, gbogbo agbára tí ò fẹ́ kí ohun ògo ṣẹlẹ̀, gbogbo agbára tí ò fẹ́ kí ohun ẹwà ṣẹlẹ̀, gbogbo agbára ènìyàn, gbogbo ipá ènìyàn, gbogbo ète ènìyàn,
àbá òkùnkùn, gbogbo ẹ̀mí kẹ́mí aláyìíká rẹ àtàyídà rẹ, gbogbo ẹ̀mí tí ń ṣiṣẹ́ ìbàjẹ́, gbogbo ẹ̀mí tí ń da ojú rẹ délẹ̀, gbogbo ẹ̀mí tí ò fẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀, gbogbo ọwọ́ kọ́wọ́, gbogbo ọwọ́ òkùnkùn ní orúkọ Jésù, gbogbo agbára kágbára, ó yá gbogbo agbára tí ń fẹ́rẹ̀ dànù, ó yá háì Masaida ní ayé wa lónìí, ó yá Olúwa bàjẹ́, Olúwa dìde, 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 Olúwa dìde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá dìde togun-togun, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kò wá ṣe mo fọkàn mi, ó yá dìde togun-togun, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kò wá ṣe mo fọkàn mi, dìde togun-togun, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kò wá ṣe mo fọkàn mi, ó yá o, dìde togun-togun, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kò wá ṣe mo fọkàn mi. Jẹun délé bọ́ o, Jésù jẹun délé bọ́. Jẹun délé bọ́ o, Jésù jẹun délé bọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe. Jẹun délé bọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹun délé. Ó yá o, jẹun délé bọ́ o, Jésù jẹun délé bọ́. Jẹun délé bọ́ o, Jésù jẹun délé bọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe. Jẹun délé bọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Ó yá ọ̀tá ayé rẹ kò ṣera fún wọn lóyìn. Gbogbo ọ̀tá tó náà ò ní gbà. Ọ̀tá tó jókòó lórí ayé rẹ o. Ọ̀tá tó jókòó lórí ilé ayé rẹ o. Ẹni tó kó lójókòó. Ayé ọ̀dàbà. Ẹni tó dojú olódélẹ̀ tó jókòó lórí rẹ̀. Àwọn tó kóra wọn lọ láti ṣe mí léṣe. Jẹun délé lọ. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Ó yá bàbá mi máa jẹun délé bọ́ o, Jésù jẹun délé bọ́. Jẹun délé bọ́ o, Jésù jẹun délé bọ́. Àwọn tó kóra wọn lọ láti ṣe mí léṣe. Jẹun délé bọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹun délé bọ́. Ó yá Elédùmarè, èmi ò ṣẹ́ rúmá o. Elédùmarè, èmi ò ṣẹ́ rúmá láàárín mi. Elédùmarè, èmi ò ṣẹ́ rúmá o. Elédùmarè, èmi ò ṣẹ́ rúmá o. Bí ìràwọ̀ mi kò bá dára fún mi lómìíràn, èmi ò jẹ́. Ó yá. Elédùmarè, èmi ò ṣẹ́ rúmá o. Elédùmarè, èmi ò ṣẹ́ rúmá láàyè mi. Elédùmarè, èmi ò ṣẹ́ rúmá o. Elédùmarè, èmi ò ṣẹ́ rúmá o. Bí ìràwọ̀ mi kò bá dára fún mi lómìíràn, èmi ò ṣẹ́ rúmá o. Apàrògbó àjọgbògbé, ó yá Olúwa dá ògo àwọn èèyàn padà sẹ́. Ògo ayé rẹ kọ́lọ́run kó dá padà. Ògo iṣẹ́ rẹ kọ́lọ́run kó dá padà sẹ́. Ó yá Elédùmarè, èmi ò ṣẹ́ rúmá o. Elédùmarè, èmi ò ṣẹ́ rúmá láàyè mi. Elédùmarè, èmi ò ṣẹ́ rúmá o. Elédùmarè, èmi ò ṣẹ́ rúmá o. Ìràwọ̀ mi kò bá dára fún mi lómìíràn,
gbàdúrà sọ fún Ọlọ́run agbára tí ò fẹ́ kí ohun rere bọ́ sí fún mi, agbára tí ò fẹ́ kí ohun rere bẹ́ẹ̀ pé kíyàn máa ṣe nǹkan kò sí bí bẹ́ẹ̀ ni ẹ ṣe tiraka tó kí níyẹn ò yanjú, agbára tí ò fẹ́ kí ohun rere bọ́ sí fún mi, that power that don't want that good things to come to pass in your life, every power that don't want to allow good things to come to pass. Bẹ́ẹ̀ kò gbàdúrà bẹ́ẹ̀ pé kíyàn tiraka láti ní nǹkan kan kó ṣáà máa pọ̀ sí kò sí bó ṣe tiraka tó kíyàn ò kò lójú ó ṣáà máa refuse nǹkan tó ànìkan tó kàn yẹn ń pòǹgbẹ fún kíkọ́ kan yẹn that your heart your mind is on it and your effort is on it to make it possible for you, but that thing is not allowing you to get that very thing. Do you know what I'm talking about? Like, you want to do something. Ẹ̀mí tí ò fẹ́ gbà pé kíkiní yẹn ṣẹlẹ̀. Ẹ̀mí tí ò fẹ́ gbà tó fẹ́ kíkiní yẹn ṣẹlẹ̀. Bó ṣe lè tiraka tó, bó ṣe lè put all your effort, put all what you know to that very thing. Kíní yẹn ò ṣáà fẹ́ gbà kíkiní yẹn ṣẹlẹ̀ ṣá. Ẹ porúkọ Jésù. Ìwọ Ọlọ́run má gbà ṣebí kí n má bàa jìyà mo ṣe fọ̀rọ̀ ayé mi lọ ni gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà mí gbogbo agbára tí ò ṣáà fẹ́ jẹ́ kí n jáde mi tí mo wà yìí gbogbo agbára tí ò fẹ́ kí ọ̀nà ńlá gbogbo agbára tí ò fẹ́ kí ìyanu yìí ṣáà ṣẹlẹ̀ ṣáá ṣáírà gbogbo ẹ̀mí kẹ́mi tó ní kí ayé rẹ máa fà bí ìgbín ẹnìkan mò ń bá wí gbogbo agbára kágbára èyí tí ò fẹ́ fàyè gbà mí gbogbo ẹ̀mí kẹ́mi every power that don't want to allow me gbogbo agbára kágbára tí ò fẹ́ mú lé mi lọ́wọ́ o gbogbo agbára tí ò fẹ́ kó ṣe é ṣe gbogbo agbára tó ní kí sáà máa tiraka ni pé àníṣe ìpàbó ni gbogbo ẹ̀mí kẹ́mi tí ń bẹ ní àyíká mi àtàyídà mi èyí tí ò fẹ́ kí ìyanu ayé mi ṣẹlẹ̀ ìwọ Ọlọ́run kí n má bàa jìyà mo fọ̀rọ̀ ayé mi lọ alágbára ràn mí lọ́wọ́ o yàtọ̀ rí abábọ̀ sátárabàkàpà ẹ porúkọ Jésù ó yá lórúkọ bí agbára náà dé Olúwa bá agbára náà jẹ́ lórí ayé mi ẹ porúkọ Jésù dára mi tẹ́ wá sẹ́ gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà ayé àwọn ọmọ mi agbára tó ní pàbó ni agbára tí ò fẹ́ yàǹda agbára tó fẹ́ làlá mi ò ní já sí nǹkan kan ó yá lórúkọ Jésù gbogbo agbára tí ò fẹ́ gbọ́ yìí gbogbo ogun ènìyàn yìí gbogbo ogun ọ̀tá yìí àfìyàjẹ ní ènìyàn ó yá gbogbo agbára tí ò fẹ́ gbọ́ láyè gbogbo ẹ̀mí kẹ́mi tí ò fẹ́ gbà mí láyè àní porúkọ Jésù èyí tí ò fẹ́ fàyè gba ayé rẹ gbogbo agbára dáwọ́ dúró gbogbo agbára gbẹ́sẹ̀ lóore láyé gbogbo agbára tí ò fẹ́ kí n lọ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi ó yá porúkọ Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́ Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́ iṣẹ́ òkùnkùn tí ayé ti parí ìgbà tí tọ́ta bá parí nǹkan kan Ọlọ́run lè reverse ẹ̀ ohun tó ta ti parí pátá lórí ayé mi tó ti parí iṣẹ́ òkùnkùn tó ti parí yányán kò sí bí èèyàn ṣe lè ṣe wọn ò dùn tì ní wọn ò dùn tì ní ò ní dùn tì láyé gbogbo iṣẹ́ òkùnkùn tí ayé ti parí lórí ọ̀rọ̀ mi every finished work of the devil pé iléeké níbo ló fẹ́ wọ́n ti sọ sómi ẹni tán sa ayé ẹ̀ sómi Ọlọ́run nìkan ló lè mú yóò máa wà ní ṣe ń dán káyé rẹ̀ mọ́lẹ̀ wá kú bí ó ṣe lọ Ọlọ́run ló lè tù èèyàn kan pé ó kàn ń japa ní máa tan ara rẹ̀ ó kàn ń ṣe láńká ní irọ́ ni gbogbo iṣẹ́ tí ọ̀tá ti parí lórí ọ̀rọ̀ mi every finished work of the devil gbogbo tí ayé ti parí ìrìn àjò mi ètò ipò ẹ kó ní gbígbé tó ipò pé wàkàṣà wà lórílẹ̀‐èdè yẹn ṣáà ní pé nígbò wàá máa wá kíní yẹn bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè yẹn ò ní rí nǹkan kan bẹ́ẹ̀ o olóòótọ́ tí yẹn bá sì wò náà lóòótọ́ kò ti ń wá láti jọ ẹ̀ náà gbogbo agbára bà iṣẹ́ ìjẹ́ lórí ayé mi gbogbo arákùnrin yẹn láàárọ̀ mo ní he was there for 38 good years
ní ọ̀tá dagúnlẹ̀ 38 òun jẹ́ kékeré o àfa ayé rẹ̀ gangan nu àfa ayé rẹ̀ nu mélòó ló kù fún if the man was there for 38 years remember also kasakote ó gbórí wọ bẹ́ẹ̀ maybe at the age of 20 mélòó ló tún kù mélòó ló kù 30 méjì ó bá ju gbogbo rẹ̀ mọ́ra 38 that's 58 ń bẹ̀ wọn mélòó ló wá kù tó wá fẹ́ lò mélòó ló fẹ́ I'm just giving maybe probably more than that but for 38 good years ló ti wà ń bẹ̀ the man was there wọ́n dá ayé rẹ̀ gúnlẹ̀ ó mutí gbà tó ń wá fẹ́ wọ bẹ̀ lọ onígbà tó ń wá fẹ́ wọ ní omi àwọn mìíràn tó ṣáájú ẹ̀ kò rí ṣe ó fẹ́ ṣe ó sọ fún Jésù many times I want to enter that place ṣùgbọ́n people go ahead of me ó fẹ́ ṣe for 38 years 1 year 2 years 3 years tó fi pé 38 ó ṣàfẹ́ bọ́ bẹ̀ kò rí bọ́ ẹ pọ́rúkọ Jésù ogun tó lówó ò ní gbà gbogbo iṣẹ́ ìparí iṣẹ́ òkùnkùn lórí ayé mi o ohun táyé sọ pé àwọn ti parí pé mi ní lọ́mọ ni ohun táyé sọ pé àwọn ti parí pé mi ní lọ́kọ ni ohun táyé sọ pé àwọn ti parí pé mi ní ríwèé ìbéèrè ìgbà ni ohun táyé sọ pé ti parí pé owó ò ní ní ìbùkún ohun táyé sọ pé òun ti parí every finished work of the devil ẹ porúkọ ìdí tó fi fara Jésù ó yá fara lórí ayé mi bá ń ba ilé ìjẹ bá ń ba iṣẹ́ òkùnkùn ìjà Olúwa bàjẹ́ Ọlọ́run lanu kó gbàdúrà gbogbo tí ọ̀tá sọ pé àwọn ti parí nínú ayé àwọn ọmọ mi o gbogbo táyà sọ pé àwọn ti parí nínú iṣẹ́ mi sẹ́ gbogbo ìparí iṣẹ́ òkùnkùn lórí ayé mi every finished work of the devil ẹ̀ńtà ti jọ ayé rẹ̀ sómi ni ẹ̀ńtà ti ra ayé rẹ̀ mọ́lẹ̀ ni ó yá ẹ porúkọ Jésù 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 ohun tí ayé gbé sábẹ́ bẹ́ẹ̀dì wọn ni àyà bàbá rí tatatata lítẹ̀tẹ̀tẹ̀lẹ̀bọ̀ mandoko parada lítekelabakapa masotolikẹlẹbọ̀ ó yá ohun tí ayé dè mọ́lẹ̀ ni gbogbo iṣẹ́ ìparí òkùnkùn lórí ayé mi èyí tó jẹ́ rí ìyanu mi èyí tó jẹ́ rọ́nà àbáyọ mi every finished work of the devil every finished work of the devil every finished work of the devil every finished work of the enemies in the name of Jesus Olúwa bàjẹ́ Olúwa yí dànù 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 mo ní kó lanu kó gbàdúrà kó Olúwa kó yí dànù lórí ayé rẹ sẹ́ gbogbo iṣẹ́ ìparí ṣókùnkùn ohun tí ayé ti parí lórí ọ̀rọ̀ mi ohun tí ayé ti parí nínú ayé àwọn ọmọ mi ohun tí ayé ti parí nínú iṣẹ́ mi gbogbo ní orúkọ Jésù gbogbo iṣẹ́ ìparí ṣókùnkùn lórí ayé mi ẹ̀mí lórúkọ Jésù Olúwa bàjẹ́ àní kó gbàdúrà ni ó yá bàjẹ́ alágbára bàjẹ́ o alágbára bàjẹ́ o Olúwa bàjẹ́ ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ohun tí ayé gbẹ́sẹ̀ lé ohun tí ayé dólé ohun tí ayé jókòó lé lórí ọ̀rọ̀ mi ó yá àní kó gbàdúrà ritata kakaba madoka payabo ritatekelebo mazotolikaba rikategebo ó yá ratekele gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa mo pa ní àṣẹ ohun tí ayé ti tó sọ pé àwọn ti yí dànù lórí ayé rẹ pé ó kù bí wàá ṣe mu ohun táyé sọ pé àwọn ti sọnù lórí ayé rẹ pé àní àìfilẹ̀ níbo ló ti fẹ́ rí torí pé òótọ́ èèyàn wá ẹni tó tó mú gbogbo ló tọ̀ wá ẹni tó sì lágbára lórí ohun gbogbo ni because you believe God and you put your hope in him ohun tí ayé sọ pé àwọn ti parí lórí ayé rẹ gbogbo ohun tí ayé sọ pé àwọn ti mú dání whatever the enemy have complete has finished in your life ohun tán àwọn ti yanjú yányán bá àwọn ti yanjú eléyìí pé àìfilẹ̀ kò sí ni téèyàn ò bá sì ṣọ́ra á pẹ̀lú pé òun ṣàǹṣe ni òun ṣàǹṣe gbogbo tí ọ̀tá sọ pé àwọn ti parí ní orúkọ Jésù Olúwa bàjẹ́ lọ́wọ́ Calvary masira bakapa iṣẹ́ àgbélébùú ló kàtàlẹ́ bọ̀ ètí Jésù ṣe lórí Calvary kó ba iṣẹ́ ọ̀tá ìjẹ́ ìwọ ọ̀nà làṣẹ ìyanu rẹ ṣẹlẹ̀ ìwọ ọ̀nà là ó yá ọ̀nà là ìyanu ṣẹlẹ̀ ọ̀nà là ní orúkọ Jésù mo ní kó gbàtú sílẹ̀ lọ́wọ́ ègún yẹn ó yá gbàtú sílẹ̀ lọ́wọ́ agbára yẹn ó yá gbàtú sílẹ̀ lọ́wọ́ ipá yẹn gbàtú sílẹ̀ ní orúkọ Jésù mo ní kó gbàtú sílẹ̀ ó yá Olúwa tú ọ sílẹ̀ ní orúkọ Jésù Olúwa tú ọ sílẹ̀ ní orúkọ Jésù
Olúwa tú ọ sílẹ̀ lórúkọ Jésù. Olúwa tú ọ sílẹ̀ lọ́wọ́ agbára yẹn. Olúwa tú ọ sílẹ̀ lọ́wọ́ ipá yẹn. You are delivered. You are delivered. Ìkàtàbọ̀. You are delivered. Ní orúkọ Jésù. Olúwa tú ẹ sílẹ̀. Olúwa tú ẹ sílẹ̀ lọ́wọ́ àmúbọ̀, lọ́wọ́ àṣetì, lọ́wọ́ ìdènà. Ní orúkọ Jésù. Lọ́wọ́ ogun ọ̀tá. You are delivered. In the name of Jesus. You are delivered. I decree by the mandate of God. Mo pàṣẹ ní orúkọ Jésù. Ó yá k'Olúwa kó tú ọ sílẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ó yá Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Ẹnikẹ́ni tí ayé bá lo ohunkóhun tí ayé bá mú ní ẹsẹ̀, ó bá jẹ́ bàtà ni, ohunkóhun tí ayé bá ti mú lọ lára rẹ̀, èyí tó fi rí ọ̀nà rí bí rí láyé, èyí tó fi jẹ́ kó rìn débi tó yẹ kó rìn dé fún rere, ohun tí ayé ti mú lọ lórí ayé rẹ̀, ní orúkọ Jésù k'Olúwa kó bàjẹ́. Iṣẹ́ òkùnkùn yẹn kó bàjẹ́. Iṣẹ́ òkùnkùn yẹn kó bàjẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa sọ̀bánújáde wọ̀ mí o. Bàbá sọ̀bánújáde wọ̀ mí o. Bàbá òkè ṣòro mi dìpẹ́ tẹ́lẹ̀ o. Inú mi bá dùn aláìní láti sìn ọ́. Sọ̀bánújáde wọ̀ mí o. Óyá sọ̀bánújáde wọ̀ mí o. Bàbá Ọlọ́run o. Sọ̀bánújáde wọ̀ mí o. Bàbá lórí ọmọ sá kó dé wọ̀. Sọ́sà ṣe ti dìde wọ̀ mí o. Bàbá òkè ṣòro mi dìgbẹ́ tẹ́lẹ̀ o. Inú mi bá dùn aráyé láti sìn ọ́. Sọ̀bánújáde wọ̀ mí o. Bàbá ìbànújẹ́ ayé rẹ̀ kó dé wọ̀ láyé. Àṣetì ayé rẹ̀ kó dé wọ̀. Sọ̀bánújáde wọ̀ mí o. Bàbá lórúkọ Jésù Ọlọ́run gbogbo. Sọ̀bánújáde wọ̀ mí o. Bàbá alágbára ayé mi o. Bàbá mímọ́. Láti tí dé wọ̀ mí o. Bàbá òkè ṣòro mi dìgbẹ́ tẹ́lẹ̀ o. Nínú mi bá dùn aráyé láti sìn kò sẹ́. Sọ̀bánújáde wọ̀ mí o. Bàbá ló fún mi. Bàbá Jésù kọ̀ mí o. Óyá Jésù ló fún mi. Jésù kọ̀ mí o. Lórí ọ̀nà o. Jésù ló fà ayé mi. Jésù kọ̀ mí. Óyá o. Ló fún mi. Óyá Jésù kọ̀ mí o. Bàtílómẹ́wù mọ̀ pé ó ní Jésù ọmọ Dáfídì ṣàánú fún mi. Màsáìdàbà Jésù mọ̀ torí tirẹ̀ ó dúró. Ó ní Jésù torí Bàtílómẹ́wù dúró. Óyá ayé ní kó má dáhùn. Ó ní ṣọ́tọ̀ ṣùgbọ́n kò má dákẹ́. Ó ní kò pèsè. Ṣàánú fún mi. Ó ní Jésù kọ̀ mí o. Báwo mi ràn lé. Ṣàánú fún mi. Óyá Jésù kọ̀ mí o. Kọ́nà àbáyọ kó là fún ayé rẹ ni o. Máa sórí àbá. Ó ní kí ìyanu rẹ kó ṣẹlẹ̀ kankan. Ọlọ́run kó dojú ti ogun ayé rẹ. Olúwa dojú ti ogun ayé mi.
gbàdúrà Olúwa dójú ti ogun ayé mi màsírábà Olúwa dójú ogun ayé àwọn èèyàn yìí mo ní kó gbàdúrà Olúwa dójú ti ogun ayé mi gàbàgàbà Olúwa dójú ti ogun ayé àwọn èèyàn yìí ogun àìní ni ogun àmúbọ́ ni ogun gbèsè ni óyá dójú tì í bàbá mẹ́mọ́ dójú tì í nínú ọdún yìí dójú tì í lóṣù yìí dójú tì í nínú àdúrà yìí dójú tì í ogun gbèsè ogun àìní àrọ́mọdé àrọ́kọ aláṣeyọrí óyá bàbá mẹ́mọ́ dójú tì í lórúkọ Jésù. Mo ní kó sọ fún Ọlọ́run kó dójú tó ogun ayé rẹ ni bàbá mi máa dójú tì í lórúkọ Jésù. Jésù ṣàánú fún mi Jésù lọ mi o ẹ̀mí mi máa ò Jésù ṣàánú fún mi bàbá Jésù lọ mi o. Ẹ porúkọ Jésù Olúwa ṣàánú fún ayé mi bá ń gbòòrò ayé mi rò ta ló fẹ́ fọ̀rọ̀ rẹ fún bí òun ṣe Ọlọ́run ta mo wá fẹ́ sọ tèmi fún ọ̀pọ̀lọpọ̀ ti gbàwé ẹnu tó pápó kọ́lọ́run wá ṣàánú ayé rẹ ni àdúrà wo ló tí ì gbà fọyàn funfun omu láwù fọyàn blue fún ẹ gan òmu lọ́nu hallelujah àdúrà wo ló wá tí ì gbà ó ti gbàdúrà tó kádùá gbà ní òru òun jù lọ ní ọ̀sán òun sọ lọ ní àárọ̀ gan níbo ló tí ì dé lókè ní wọ́n nílé tún ṣẹlẹ̀ ó tún gbórí wọbẹ̀ ọ̀tún ni ó tún ẹ porú àánú ni kó o ṣe fún mi kó o ṣẹ́gun ayé mi fún mi ẹ porúkọ Jésù àánú kó o ṣẹ́gun kó o dí ayé mi padà fún rere àánú kó o ṣe fún mi kó o fàyè gbà mí. Jésù ṣàánú mi Jésù ṣàánú ayé mi gbogbo agbára tí ń fi ayé mi ṣe ẹ̀yẹ gbogbo ogun ayé mi dójú tì í ogun tí ò fẹ́ fàyè gbà mí kí n lọ́kọ èmi ò mọ tó ń gbàdúrà fún kí ló ń gbàdúrà fún gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà mí kí ayé mi tẹ̀síwájú gbogbo agbára tí ò fẹ́ yànda ire fún mi every power contrary to your progress in life. Every power that don't want to allow you to move forward. Every power tí ń fari sẹ́yìn bó bá ti gbé lọ́tún wọ́n tún gbé padà sẹ́yìn. Wàá ń gadaba sí ni kéṣe sọ̀rọ̀ sáyà. Gbogbo agbá tó ní kókó tó fẹ́ kí ayé rẹ̀ máa sunkún. Mo agbá tí ò fẹ́ kó láyọ̀ rere. Ẹ porúkọ Jésù lónìí ẹni tó pọ̀ ní pàtàgbára. Bá ń ṣẹ́gun ogun yìí. Bá ń ṣẹ́gun ogun yìí. Bá ń ṣẹ́ ogun yìí. Bá ń dójú ti ogun yìí. Bá ń dójú ti ogun yìí bá ń dójú ti ogun yìí bá ń dójú ti agbára yìí bá ń dójú ti ìmọ̀ta yìí bá ń dójú ti ète òkùnkùn yìí bá ń dójú ti àbá òkùnkùn yìí bá ń dójú ti ọwọ́kọ́wọ́ yìí ipákípá yìí ohunkóhun yìí ìṣekíṣe yìí ó yá ètekéte yìí ó yá gbàdúrà mayada baba ripatolikata riseteleo mayoto fratota ripatokelebo borúkọ Jésù Olúwa dójú tì í. The Lord God of heaven begin to disgrace it. Begin to put it to shame. You are coming out this year. I'm coming out by the power of God. Mo fẹ́ bọ́ o. Mo fẹ́ bọ́ lọ́wọ́ àṣetì. Mo fẹ́ bọ́ gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. So we know that there's no 9 o'clock prayer. So we are coming back by 1 a.m. again. Hallelujah. And remember that water. You are using this one for tomorrow. You are using this one for tomorrow. Psalm 124. Bẹ́ẹ̀ kó gba Ọlọ́run kó mú àmì ọ̀tá kù láyé ayé rẹ̀. Gbogbo àmì mára láàánú márùn lóore. Wọ́n sọ pé ẹni tó bá ń tan ara rẹ̀ pé kò sí nǹkan ó ń tan ara rẹ̀ ní o. Ó ń tan ara rẹ̀ and also wọ́n sọ pé àtúnṣe mo ní kò sí nǹkan tó wà natural. Pé it's natural thing ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ó jẹ́ pé wo ló ń ṣẹlẹ̀ sí. Ó ṣe natural lórí tiẹ̀ bẹ́ẹ̀. Ó jẹ́ pé inú ayé ẹnìkan inú ayé yẹn ló ti natural. No, don't worry, it's just a natural thing. Na lie. Okay, that natural thing kí ló mú wá? Ṣáyọ̀ ló mú wá ibi tó natural rẹ̀ sí. You see,
ṣé ayọ̀ ló mú wá àbí nǹkan wá àbí ilé tuntun ṣẹlẹ̀ báyìí natural àkọ́kọ́ náà nǹkan kan kọ́lọ́run kó gbé ogun yẹn wọlé ni kíyàn dáwọ́lé nǹkan kó yọrí sí ire ni èwo ni kíyàn máa dú èwo ni kíyàn fẹ́ gba ọ̀nà kó bó ṣe ń gbé ló ń jù mọ́lẹ̀ fún ọ gbogbo agbára náà màjúdàgà fún sàtólàbà gbogbo agbára tó ń jayé rẹ lógun gbogbo ohun tó ń jayé ohun ènìyàn ohun ọ̀tá ohun ẹni bí ohun kóhun ohun tí ń jayé ohun every voice every negative voice ohun tá a ti sọ sínú afẹ́fẹ́ ni o ohun tá a ti sọ tá a ti pè sínú ayé rẹ ni with everything tá a ti pè lórí ayé ẹ tá a ti pè sínú ayé ẹ ohun tá a ti sọ orí rẹ mọ́ ohun tá a ti fi pe orí rẹ ètò lòdì ohun tá a ti ṣe ohun tí èṣù ti dáwọ́lé òrópa tó lè àbá èyí tí ayé gbé tí ayé ṣe pátá padà àwọn ti parí eléyìí ó wá pẹ́ tí ó tu torí pé o sátọ ọlọ́run ló sátọ wá òun ṣe èèyàn èmi ò lè ṣe kankan èmi kan fẹ́ gbórí síbì kan rúbà sáìlà bá kú ṣáta yẹ bó kàfà gbogbo tó tọ̀ wá níwájú olúwa lónìí ní orúkọ Jésù gbogbo ogun tó ju ayé rẹ lọ gbogbo ogun tó ju iṣẹ́ rẹ lọ ogun tó ju ayé ọmọ rẹ lọ ní orúkọ Jésù torí pé owó ọlọ́run lónìí ibi àpáta ayé ibi ìsádi ńlá ní orúkọ Jésù ogun náà kò wọlé ai masaida mali akotariabo mandore kafao stratalia wale power stratalia gbọ́ àdúà lórúkọ Jésù tani mechanic hallelujah is anyone tó kọ mechanic níbí ani mechanic pé iṣẹ́ mechanic ló ń ṣe ó kọ mechanic mo wá gbàdúà fún ọ níbi tó wà ẹ ogun tó darapọ̀ mọ́ ẹ ní orúkọ Jésù kó bàjẹ́ ogun tó darapọ̀ mọ́ ogun náà kó bàjẹ́ ogun tó da ẹni tó wù ọ́ tó wù ọjọ́ ọ̀la rẹ pé àníṣe ò ní rí nǹkan fi ṣe láyé pé ò ní kọjá bí kankan ní orúkọ ogun náà kó bàjẹ́ gbogbo iṣẹ́ ọ̀tá bàjẹ́ lónìí ẹ pé orúkọ Jésù ohun tí ayé ń gbé pamọ́ fún mi tí ò fẹ́ kí n rí fún rere Olúwa mú lé mi lọ́wọ́ ẹ̀yin ogun rẹ bá mi wárí o ohun tí ayé ń gbé pamọ́ fún ayé àwọn ọmọ mi ohun tí ayé ń gbé pamọ́ fún mi ẹni tó gbà wátì ni ohun tí ayé ń gbé pamọ́ fún mi tí ò fẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ ohun tí ayé ń gbé pamọ́ fún mi tí ò fẹ́ kí ayé mi rí ẹ̀yin ogun ọ̀run ẹ bá ń wárí ẹ àwárí ni kẹ́ wárí o ẹ bá ń wárí mi tó wà ẹ bá ń lọ mú wá ní orúkọ Jésù màtótólé agaba màsótólé agaba màtótólé agaba màtótólé agaba gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa o mo rán níṣẹ́ Olúwa o mo bá ọ sọ̀rọ̀ báyé fẹ́ bàrà yìí kò péré ayé mi jáde ó yá Olúwa o mo rán ọ níṣẹ́ o ẹlẹ́dàá mi mo bá ọ sọ̀rọ̀ ó yá o bàrà yé lẹ́ bàrà yìí péré ayé mi jáde bí ọ̀tá fẹ́ Olúwa kó gbé jáde ni mo wí Olúwa o ṣé ọkàn rẹ̀ payá kò rán níṣẹ́ Olúwa o mo bá ọ sọ̀rọ̀ báráyé fẹ́ báráyé eré ayé mi jáde ó yá Olúwa o mo rán ọ níṣẹ́ ẹlẹ́dàá mi mo bá ọ sọ̀rọ̀ ó yá o báráyé fẹ́ báráyé eré ayé mi jáde Olúwa kó wá rí ẹ̀rí fún ọ ìyá ayé rẹ kó jáde fún ayé rádà sótó lẹ́kàbà níbi tó ọ̀tá fi sí níbi tí ayé dì mọ́ Olúwa o bàbá mo rán ọ níṣẹ́ alágbára Olúwa o bàbá mi mo bá ọ sọ̀rọ̀ ó yá o bàrà ayé fẹ́ bá ayé eré ayé mi jáde ó yá o bàrà ayé fẹ́ bàrà ayé ó lórúkọ Jésù bàrà ayé fẹ́ bá ó yá gbàdúrà rúwà sáyà ó yá bàrà ayé fẹ́ bá ó
gbé jáde kó mú lé ọ lọ́wọ́ ìrìn ayé mi jáde bàbá mi ire mi ìrìn ayé ó gbàdúrà ìran lówó ó yá lórúkọ Jésù ìrìn ayé mi jáde ìrìn ayé mi jáde ìrìn ayé mi jáde ìrìn ayé mi jáde ìrìn ayé mi jáde. Ẹnìkan ohun tó ń gbari tó fẹ́ kán fún ọ lódòdó yìí ohun tó fẹ́ kí ẹ wá ṣẹlẹ̀ lórí ayé ẹ bó ṣe fẹ́ fún yàn lódòdó kán tún máa dá padà ohun tó fẹ́ kán kẹ́ tó fẹ́ kó kó lódòdó mú láyé agbára tó fẹ́ kó bó ṣe fẹ́ nà nǹkan fún ẹ tó tún ń dáwọ́ yẹn padà gbogbo ọwọ́ tó fẹ́ kán mú nǹkan lé ọ lọ́wọ́ Olúwa kó bá gbára náà jẹ́ ohun tó yẹ ọ whatever thing that fit your life that belongs to you kí ẹ̀mí má kó yàǹda rẹ̀ fún ọ gbogbo tó ń fọwọ́ rẹ sẹ́yìn lórí ayé rẹ̀ gbogbo ọwọ́ tí ń fọwọ́ wọn ṣe fẹ́ fún ọ lódòdó sẹ́ ọwọ́ tó ń dá padà ọwọ́ tó ń fare sẹ́yìn lórí ayé rẹ̀ ní orúkọ Jésù ọwọ́ náà kó bàjẹ́ mo ní kó tẹ̀ ọ́ lọ́wọ́ I say receive it I say get it mo ní kó gbà mo ní kó gbà bùkún rẹ̀ mo ní kó gbà sí orí rẹ̀ ní orúkọ Jésù mo ní kó gbà ọwọ́ rẹ̀ kó bari ọwọ́ rẹ̀ kó rírí ayọ̀ ìyanu rẹ̀ kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù agbára òkùnkùn kó bàjẹ́ agbára ọ̀tá kó bàjẹ́ ní orúkọ Jésù agbára òkùnkùn kó bàjẹ́ gbogbo agbára tó fi ayé ẹ sábẹ́ bẹ́ẹ̀dì ẹni tó fi rẹ̀ sí abẹ́ bẹ́ẹ̀dì ní orúkọ Jésù Olúwa wọ́ lọ́bẹ̀ lọ kó wá jáde kó wá jáde o kó wá jáde o let God take it out Olúwa kó wá jáde ní orúkọ Jésù àndàlàbàkọ́fà ọ̀tá rẹ kó ṣìṣe kó lọ mú jáde bí tó fi sí ní orúkọ Jésù ọ̀tá rẹ kó ṣìṣe ní orúkọ Jésù kí ìwọ kó rírí ayọ̀ gbà kí ìyanu rẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa gbé ọwọ́ lé omi ẹsẹ̀ Ọlọ́run omi rè tí n bá ti lò ó jẹ́ kó mú gbogbo ègún àtìpé kúrò lára mi Olúwa lomi fún ìyanu omi ló fi ṣe wòsàn o omi ló fi ṣe wòsàn o sòkú aláàánú dá láàyè omi ló fi ṣe wòsàn omi ló fi ṣe wòsàn o omi ló fi ṣe wòsàn o ó sọ òkú aláàánú dá láàyè omi ló fi ṣe wòsàn Ọlọ́run ní májẹ̀mú kúrú omi Ọlọ́run ti lo omi láti pa nǹkan run rí ó ní pé òun ò ní lo omi láti pa irẹ́ mọ́ o kò sẹ́ni tí ò mú omi kò sí o lè má jẹun fún some days but tó o bá mú mi ìyẹn ló ń pè ní Haúsá ń pè ní yámú tẹ́tẹ́ kò sẹ́ni tó fomi ṣọ̀tá kò rẹ́ni tó rómi tó bá sọ pé omi yòówù ò fẹ́ yóò mú ni yóò fi ro kà ni yóò fi lo ẹ̀bà gangan orúkọ Jésù sẹ́ mo bá ti lómi yìí ogun ayé mi kó pòórá pátápátá Ọlọ́run wa gbá Ọlọ́run wọnú omi ẹ lọ kó di ẹ̀jẹ̀ Jésù omi yẹn kó gba agbára omi yẹn kó gba agbára kó pa àmì tí mi fojú rí rẹ̀ gbogbo àmì tó fojú rí táyé kọlé ọ lára rotakali abostaria wa ileka fi story street gbogbo àmì lára rẹ̀ gbogbo àmì tí ò jẹ́ kóore every evil mark in your body every contrary mark in your life gbogbo àmì tí ò jẹ́ kí ọwọ́ rẹ̀ ba ohun rere láyé bó bá ti lómi yìí omi náà kó jẹ́ fún ìyanu omi náà kó jẹ́ fún ìwòsàn ó yá kó jẹ́ fún ìyanu kó pa ègún àtèpè rẹ̀ kó mú ọwọ́ ìkà kúrò kó mú ọwọ́ ibi kúrò lórí ayé rẹ̀ that if you remove every hand that trouble your life every contrary hand ní orúkọ Jésù omi náà kó mú àìsàn kúrò lára rẹ̀ ó yá kó mú kó omi náà kó ṣe ìyanu ó yá kó rí pàṣẹ ìyanu yẹn torí pé o ti ẹ̀ gbọ́ràn mayata lepa rosatayabo because you believe and you put your hope you act in faith ripatoli katayabo sadiabo malope rostotole kelebo repatotelebo I pray that be a turn around your life because you believe God because you put your hope in God ripatoli kata
I pray, let there be a turn around in your life. Ìyípadà ńlá, ọwọ́ agbára kó kàn ọ́, ìyanu kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Mo gbàdúrà fún ẹnìkan tó dojú délẹ̀. K'Olúwa kó ṣí ojú rẹ sókè. That lying down with a face facing flat on the ground. That you are facing flat on the ground with your face down. Mo ní kí Ọlọ́run kó yí ọ padà, kó wá gbé ọ sókè. Let God lift you up right now. Gbogbo tójú rẹ ti that every position that you are in, that you may be now, that contrary to your success. Gbogbo ipò tó wà, èyí tó yẹ kó wà. That Lord should reposition you. Kí Ọlọ́run kó reposition your life. Ìyanu kó ṣẹlẹ̀. I don't know anyone. Mo gbàdúrà ẹni tó bá ń jẹ́ Cecilia. I pray that the hand of the Lord be upon you. Lórúkọ Jésù tó bá ń jẹ́ Cecilia yẹn. Lórúkọ agbára Ọlọ́run kó kàn ọ́. Kí Ọlọ́run kó ṣẹ́ ogun ayé rẹ pátá. That Lord should give you victory over your battle. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ogun ayé rẹ kó ṣẹ́ o. Let every battle of your life come to an end. Let God, Jehovah God, in this prayer, let God surprise you. Lord, I decree their deliverance right now. Mo pàṣẹ ìtúsílẹ̀ wọn ní ẹ̀yin áńgẹ́lì ní kàláwò sáyà wáríkà fẹrọstótì kàdá rọ́sàkó fẹrọstótà níbikíbi tẹ́ bá wà lọ́wọ́ ó yẹ bẹ̀rẹ̀ sí tú ayé wọn lẹ̀ ó yẹ tú wọn lẹ̀ ó yẹ tú wọn lẹ̀ ó yẹ bọ́ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá kúrò. Take away every shackle. Take away every power of darkness over their life. Let them experience the blessing. Let them experience the glory. Let them experience the fulfillment. Olúwa kó ṣe ìyanu, kó gbọ́ ẹgbẹ́ ẹkún rẹ, kó dẹ ẹ lóhùn, kó mú ìyanu jáde. Let there be a miracle. Let God surprise you. Let God grant unto you the desires of your heart. Let God do it this very year and bless you and favor you. So shall it be. In Jesus' name we pray. Can I hear that amen very louder? Amen. Shamedada. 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 Ohun tó ti bọ́ sọnù kọ́lọ́run kó dá padà. Mo ní kó rí mú padà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Then put the man that the prayer continue by 1 a.m. Tomorrow is Friday. You know tomorrow is Friday, 1 a.m. And our prayer continue tomorrow. Tomorrow is Friday, starting from 1 a.m. which is the first prayer, and 6. And from there we know the rest. Hallelujah. But we know that we are coming back. There's no 9 o'clock prayer tonight. By God's grace. There's 1 a.m. tonight. 1 a.m. Adua Lulu Agokan. But it can be in the morning your own time. And make sure you use this water tomorrow. You use this water tomorrow. This is Friday. Use this water and you pray. And you are reading Psalm 124. Psalm 124. And you pray with it. You pray, you read it, and you pray. Because by Pablo Amere, olùgbàgbà lórúkọ Olúwa yóò parí lára rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristo. Ọlọ́run bá àwọn ìṣẹ́ Olúwa bá wọn lọ. Let the grace of God follow you. I pray that the revelation k'Olúwa kó ṣí ojú ẹ̀mí rẹ, k'Olúwa kó ṣí etí ẹ̀mí rẹ, k'Olúwa kó darí ẹsẹ̀ rẹ, direct your step, k'Olúwa kó darí ọwọ́ rẹ, kó oríire rẹ mú. O ní gbàdúrà lásán o ní wí eléyìí lásán. K'Olúwa kó fi ọ̀rọ̀ rẹ ṣìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kó sì rí pàṣẹ àdúrà, kó rí ìyanu àdúrà. Ohun tó wí níwájú Olúwa, k'Olúwa kó ṣe fún ọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi. Olúwa tó lùgbàlà wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. So God bless you. See you by 1 a.m. again. God bless you. Bye bye.